ṣíná bí ó dúpẹ́ bóyá ọlọ́run á padà gbé ọwọ́ irú ẹni bẹ́ẹ̀ sókè ní ìdí iṣẹ́ tó bá ń ṣe. Ọ̀gbẹ́ni Quadri, ó ti wá tó orin mélòó tí ẹ ti gbé jáde sí ẹ tí àwọn ènìyàn láti gbọ́? Okay, a ti máa tó bóyá bí mẹ́wàá báyìí. Ṣé ẹ lè sọ àkọ́kọ́ fún wa? Ètò sọ́sẹ̀rẹ́ ni mí ẹ̀ gbòde, ó gbòde gbà nǹkan bì. Ètò tí kọ́ ni lọ́gbọ́n tí ń fún ni lóye ni ó jàre. Lórí bíìtì ẹ̀ǹjìn lẹ́ ó ti máa gbọ́ lálọ́jọ́ tọ́sẹ̀. Látàgbogbo mẹ́rin dàgbogbo márùn-ún ẹ̀dẹ́kùn. Kékulé gbọ́ kó sọ fún tòkó tàbí ọba tí gbọ́ kó lọ rò fọ́. Láti kékeré lẹ ti wò pé ẹ lè kọrin, tẹ́lẹ̀ ti wò pé iṣẹ́ orin yìí ọ̀nà mi ni. Láti ìgbà tẹ ti wá bẹ̀rẹ̀ sí ń kọrin, ta ni ẹ wá ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe yín? Ìbàjẹ́ yálà lórílẹ̀-èdè, ìbàjẹ́ lókè òkun. Ẹni tí mo kọ́kọ́ mú ní mẹ́ńtọ̀ òun ni Dagrin, torí tí n bá ń gbọ́ orin mo máa ń fi ara balẹ̀ gbọ́ orin, mo dẹ̀ máa ń fi ara balẹ̀ gbọ́ ọ̀rọ̀ ní inú orin. Tẹ́lẹ̀ ló jẹ́ pé orin tọ̀dọ̀ tèmi náà fúnra lára mi, ẹni tó bá gbọ́ dáadáa, tó bá dẹ̀ fi ara balẹ̀ gbọ́, ó máa rí àwọn ẹ̀kọ́ kan tàbí méjì lò níbẹ̀. Ìgbà tó yá tí Ọlámidé náà jáde, torí ọmọ àdúgbò kan náà ni wá, bí àdúgbò kan náà láti jọ wá nígbà yẹn. So ìgbà tí Ọlámidé náà jáde, Ọlámidé náà jẹ́ ẹni tó jẹ́ pé ìgbà tí mo gbọ́ orin wọn, ó jẹ́ orin tó jẹ́ pé ó fún mi ní ìkìyà pé èmi náà lè ṣe irú nǹkan báyìí. So àwọn ni mo wá ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tèmi náà fi ń ṣe àwọn orin tọ̀dọ̀ tèmi. Bí ẹ ṣe wá ń wò wọ́ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe yín, kí wá ni àwọn nǹkan tẹ́ ẹ̀ ń kọ́ lára wọn, àwọn ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ lára wọn gẹ́gẹ́ bí èèyàn tí ẹ lè wò láti jẹ́ gẹ́gẹ́ bí aṣíwájú yín?